the problem. We go for what? We are to see the theory. All of the Okay, Adawa, Asaihi, Wamarodi, Wamuati, Wadira to say Muhammad Kamil, Koyejo, or also Adamala, Ayata, who are the letter. But I didn't get me, but I won't go on. I want to find a laptop to unbar of the Tilo Nijokoi. Abawa Dr. Adelani Nidawa, our number B. Babawa Balamuni Bon, Adele, our number B. Baba Halifa Matos, lawyer, number B. Atama Malala, Sentayoka, Timoru, Bolifa, Tia, Eleven Kantioka, Miri. Ètò pípọ̀pọ̀ ẹni tó ti lọ Hajj lé sí ìtúta tí wọ́n ń pa fíṣà wọn sẹ́yìn torí owó ó jẹ́ kí ìtọ́rí táwọn àbá súnà nù wà pẹ́pẹ́ lẹ́yìn. Ó lè kọ́ ibi àbá tó dákú ní ẹlẹ̀ ní Medina. Àbá náà ó ṣe wéréwéré níbi ní ó ní sí láìsí bí ìtòrí bọ́ẹ̀lì. Wọ́n ń kó àwọn yẹn lọ ọnù bàálù ìgbàlódé lọ ra bọ́ẹ̀lì. Ìgbà tí ó fi ní gbéèdì ti lọ, wọ́n tẹ̀ta ló tó kù mí. Kò sára rẹ̀ tó fi rọ̀. Àmọ́ ní ibi kan tí ọ̀gá mi olùkọ́ mi tí wọ́n sọ fún yín. Ọba tó ní wá tó pàṣẹ Hajj. Ó ti sọ nípa ṣe. Àlùkọ́lá tẹ̀ ní Man Aroda Hanin Dikiri, Fahi Nalawo Marin Shatadonka. Bí mo ṣe la ọ̀nà ìbílẹ̀ ẹni tó bá lóun ò ní ìtọ̀ ayé ò nira fún. Ẹni tí ò bá fẹ́ kí àjì ó ti ìnira fún àbí kó ṣe bọ́lọ̀ sí ni kó ṣe. Kí ni báwo ló ṣe ṣe kí ló lọ sí ní àjì? Ó lọ kírun lákọ́kọ́. Kí là ń lọ sí ní mọ́ta ká lọ sí Medina yọrùn là lọ kí. Àwọn ọmọ ẹ̀dá fìlà. Ìkejì alọ́ sàdúrà. Méjèèjì yẹn pàǹdíṣẹ̀ wá ní pátásáwà ju báyìí náà fẹ́ràn záàdì tọ́pù wa. Ìbẹ̀rù ọlọ́run la gbọ́dọ̀ fi ṣe pàǹdíṣẹ̀ méjèèjì. Lẹ́yìn ìbá lọ kí ọmọ alọ́ sàdúrà yóò kù wọ́n tó mọ́lára. Bá a dára ká ìran lálọ́ kí bẹ́ àdúrà lálọ́ ṣe. Ilẹ̀ mímọ́ ó yàtọ̀ sí gbogbo ilẹ̀ yòókù. Ilẹ̀ ṣẹ̀ríà ni ẹ láti gbogbo nǹkan bí tó bá wà lára wa tí ò ní wa nípa ẹ̀sìn ẹ̀jẹ̀ pàpà béèrè ẹ̀. Lẹ́sìn gbogbo máa ń mú àwọn àfáà kan ní airport lórí ọ̀rọ̀ láti ní. Wọ́n sì gbé wọn àwọn ọlọ́pàá súnà ní wọ́n arrest wọn bẹ̀. Kọjọ́ ọ̀dọ́ wa ń pè yẹ dàpọ̀. Mi ní wulẹ̀ sọ̀rọ̀ tó kọ̀ ọ̀gá mi ti sọ ilé ìjọjọ́ gbogbo rí ẹ̀. Àmọ́ o, fáwọn àtẹ́lẹ̀ kúrú náà máa àkúrò lápò. Wọ́n ó fàwé inú àmọ́lé ayé lọ́lá ìnànà àkọsí òfin láàrin ìbàdí. Ọ̀nà rántí pé ọkùnrin sì wí fún wa o. Ìgbà tá à ń bọ̀ láti Ọ̀yọ́ State, mo sọ fún àwọn alálàájì wa nígbà tá à ń bọ̀. Orí wá ta wá nígbà yìí. Kì í ṣe pé Ọ̀yọ́ State ní flight lálẹ́ ọjọ́ ní flight. Adébíbà iná nípa kó èrò díẹ̀ wá fún àwọn tí wọ́n ń lọ. Àwa wá torí pé Ọ̀yọ́ State ti ń gbóná torí pálọ́lá títí mo gbé sáwa ní lọ ní. Àwa kó wa wá sí bíbà yìí pé fíṣà ní ọ̀gá ní láàárọ̀ ọ̀la. Láti fi tù wá ń lú ni ní flight lálẹ́ ọjọ́. Kò sí àdéhùn láàrin àwọn àti mẹ́tìrì pàdé pínlẹ̀ níjọ. Tọ́ka ti pé wọ́n gbé òwádìí kò ní pásítọ̀tì lọ́wọ́ ní fúláìtì níjọ àtọ̀. Àwọn mo sọ fún nígbà tá a fi kúrò nílé mo ní ẹ̀dá kan. Ọmọlúwà fi sí ìbẹ́ lára yín ọmọ ìjẹ̀kú jábọ́. Lílọ́lá ń lọ yìí ní ìmọ̀gbà tí mẹ́tìrì ò gbé wa. Nítorí pé ìyàtọ̀ díẹ̀ ló wà láàrin
Kamil Olosho Olodumiyogo. Ah. Imamu ni masalasi
people. I want to let people know, I want to let people know, and you know, let people know. Okay, that is your last God to pray for you, but our routine is short, I want to pray for you. But when you are fast, see a little, see who you are, and I want to finish, I like that notion, Baba wa kutuwa hati lani, utawa niyo. Baba wa lamunimu, utawa niyo. Hatiku ba wa ha, subhana roti karote na insati akma ya sidu. Nitu wapi matuku le, na yanana ki milio yo, pik baba lita nosilani olaro yi. Etasi sara. E musubi upoto, pronusi kan, Allah, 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 Allah,